ẹ̀mí ọ̀rìnrìn, ẹ̀mí ọ̀rìnrìn, ẹ̀mí ọ̀rìnrìn jáde mi ò fẹ́ ọmọ. Ẹ̀mí ọ̀rìnrìn, ẹ̀mí ọ̀rìnrìn, ẹ̀mí ọ̀rìnrìn jáde mi ò fẹ́ ọmọ. Irinṣẹ́ èṣù ré ẹ̀yin ènìyàn tí wọ́n fi ń gba ògo ọmọ ológo lọ́gànjọ́ òru. Ẹ bá mi ká lọ, n ó ṣàṣírí rẹ̀. Ẹ̀mí ọ̀rìnrìn, ẹ̀mí ọ̀rìnrìn, ẹ̀mí ọ̀rìnrìn rè o, mi ò fẹ́ ọmọ. Mo rántí arábìnrin kan, ẹni tí ó sọ ìrírí rẹ̀ tó lágbára fún mi. Gbogbo ẹ̀yin olùwò àti ẹ̀yin tí ẹ ń gbọ́ mi, ẹ súnmọ́ bí dáadáa kí ẹ wá gbọ́ àṣírí eléyìí. Ó ṣe pàtàkì fún ènìyàn kí ó wá sí ayé kó sì rí ògo rẹ̀ lò. Bí ènìyàn bá ṣe gbọ́n tó, bí ìmọ̀ èèyàn bá ṣe tó, bẹ́ẹ̀ náà láyé rẹ̀ sì máa mọ. Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ọmọbìnrin yìí lálàá rí arákùnrin kan, bàbá kan tó ti kú ní àdúgbò wọn fún ọjọ́ 3 sí 4. Ó ní kò sí tó pò wọn àti bàbá ìpá ojú pé ẹ káàárọ̀ sà, ẹ káàsán sà. Òun kakú dẹ̀ ń lọ tiẹ̀. Ṣùgbọ́n ikú tó pa bàbá yìí, ọmọbìnrin yóò mọ̀ ń pa rẹ̀ o, gẹ́gẹ́ bó ṣe sọ fún mi. Sì kíyèsí nígbà tí ó di ọjọ́ 4 tí wọ́n ti sin bàbá yìí, ó ní òun wá lálàá lójú oorun wípé bàbá yìí dìde láti inú sàárè pẹ̀lú ara ìdin, ó sì ń bọ̀ lọ́dọ̀ òun. Sì kíyèsí, ó súnmọ́ bàbá yìí náà ń súnmọ́. Ó ní kíní yẹn rin òun mọ́lẹ̀ débi wípé òun ò lè mí ara títí bàbá yìí fi ní àjọṣepọ̀ pẹ̀lú òun lójú àlá. Ẹ̀mí ọ̀rìnrìn, ẹ jẹ́ ká gbàdúrà. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́. Ẹ̀mí ọ̀rìnrìn tí ó ń mú kí ayé rẹ wọnú ìdè kan tí kò jẹ́ kó bọ́, ẹ̀mí yẹn kó fi ayé rẹ sílẹ̀. Kí n tó parí ọ̀rọ̀ yìí, agbá tí ẹ̀mí yẹn ń lò lórí ẹ kó jóná dànù. Jésù Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Ṣẹ́gun Ọlátúnbọ̀sún, bàbá àlágọ̀. Ẹ gbọ́ mi sàmà, eléyìí kan gbogbo ènìyàn. Àwọn kan máa sọ pé kí ni ìtumọ̀ eléyìí? Ẹ̀mí ọ̀rìnrìn jẹ́ ọ̀kan lára irinṣẹ́ èṣù tí ọ̀tá ń lò ní ojú àlá. Bí ènìyàn ò bá sùn, nígbà mìíràn ó máa ń nira fún ẹ̀mí ọ̀rìnrìn láti ṣẹ́ lára èèyàn. Ẹ̀mí ọ̀rìnrìn jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀mí táwọn èèyàn ò kíyèsí. Àwọn kan máa sọ pé ọ̀rìnrìn ò ṣe àwọn fine. Ẹ jẹ́ kí n sọ àmì tẹ́ ẹ máa rí tí ẹ̀mí ọ̀rìnrìn bá ń ṣe. Number 1, ẹ máa lálàá, ẹ máa gbàgbé ẹ̀. Number 2, ẹ máa lálàá nígbà tẹ́ ẹ bá sùn, tẹ́ ẹ bá jí, ara yín á wúwo gan. Number 3 ni pé ẹ máa fi pé nǹkan kan ṣe lójú oorun bọ̀tẹ́ ẹ rántí mọ́. Ẹ máa sọ pé mo dàbẹ́ ni pé nǹkan kan ṣe mí lóru. Iṣẹ́ ẹ̀mí ọ̀rìnrìn nìyẹn. Ẹ jẹ́ ká lọ sínú Bíbélì ká wo àpẹẹrẹ iṣẹ́ ńlá tí ẹ̀mí ọ̀rìnrìn ṣe nínú ayé àwọn ènìyàn kan, láti inú ìwé Ẹ́kísódù orí 5 ẹsẹ̀ 1 síwájú sí. Yes. Lẹ́yìn èyí ni Mósè àti Áárónì Yes. tọ̀ Fáráò lọ. Ó tọ̀ Fáráò lọ. Wọ́n sì wí fún un pé báyìí lolúwa wí, Ọlọ́run Ísírẹ́lì wí, jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ. wọ́n lè ṣe àjọ fún mi ní ìdí. Yes. Fáráò wí pé Ta ni Olúwa? Yes. tí èmi yóò fi gba Tèmi ó fi gbọ́ ohùn ẹ̀ gbọ́. Yes. láti jẹ́ kí Ísírẹ́lì lọ. Ẹsẹ̀ 3. Yes. Wọ́n sì wí fún pé Ọlọ́run àwọn Hébérù ni ó pàdé wa. àwa ń bẹ̀ ọ́, jẹ́ kí a lọ. Ó ti tó. Ẹ̀mí ọ̀rìnrìn kì í jẹ́ kéèyàn débi ògo. Fáráò ni mo fi wé ẹ̀mí ọ̀rìnrìn tó rin ọmọ Ísírẹ́lì mọ́lẹ̀ for 430 years. Wọn ò lè kó lójú kan ṣoṣo. Ẹ̀mí ó ṣiṣẹ́ lára ìwọ tó ń wò mí. Ogun yẹn dẹ̀ máa ṣẹ́. Kí èèyàn sùn lójú oorun kó kàn rí pé nǹkan kan rìn òun mọ́lẹ̀. Kí èèyàn sùn lójú oorun kó má dàbí ẹni pé ó fẹ́ sá eré láti bọ́ nínú àwọn ìjàmbá kan, ṣùgbọ́n kò ní lè dá ara gbé. A máa rí pé nǹkan yẹn ń fa òun sẹ́yìn lójú àlá rẹ̀. Iṣẹ́ ẹ̀mí ọ̀rìnrìn ni. A máa rí pé òun ò ní lè pe orúkọ Jésù játa gbangba. Bẹ́ẹ̀sà, iṣẹ́ ẹ̀mí ọ̀rìnrìn ni. Ẹni tí ẹ̀mí ọ̀rìnrìn bá ń ṣe lójú oorun rẹ̀ á ké jáde látojú oorun, ó máa ké ìgbé abàmì jáde. Àwọn èèyàn sáré síbẹ̀ kí ló ṣe ọ́? Àgàgà ọmọdé tàbí àgbàlagbà. Iṣẹ́ ẹ̀mí ọ̀rìnrìn nìyẹn. Ènìyàn ò ní lè gbá pákó, ní lè gbẹ́sẹ̀. Ọmọbìnrin kan sọ fún mi nílùú Ẹ̀pẹ́ pé ẹ̀mí yìí ló rin òun mọ́lẹ̀ tí wọ́n fi ki abẹ́rẹ́ bọ̀ òun nídìí. Ìgbà tí òun máa tají báyìí tó ń lọ tẹ́sítì ẹ̀jẹ̀ wọn ní òun ní HIV láì mọkùnrin rí. Iṣẹ́ ẹ̀mí ọ̀rìnrìn.
Fáráò wo ló ń rin ayé rẹ̀ mọ́lẹ̀? Ó rin ayé àwọn ọmọ Ísírẹ́lì mọ́lẹ̀ for 430 years. Ayé wọn ò dé, ìlérí Ọlọ́run ò dé ṣẹ mọ́ wọn lára. Iṣẹ́ ẹ̀mí ọ̀rìn náà ni wípé ó máa ń fa àyè fún ọ̀tá láti ráyè wọnú ayé èèyàn láti ṣiṣẹ́ ibi wọn. Ojú oorun ni ẹ̀mí ọ̀rìn ti máa ń ṣiṣẹ́ láyé èèyàn. Now tí ẹ bá wá wo inú ilé ẹ̀rí ẹranko kan tán ń pè ní ọmọnlé, wọn a máa lo ọmọnlé láti rin èèyàn mọ́lẹ̀. Ọmọnlé ní nǹkan náà kan tí ó fi máa ń fa ibùsùn èèyàn mọ́lẹ̀, á sì mú èèyàn mọ́lẹ̀ débi wípé ènìyàn ò ní lè yí ara. Wọ́n á máa wọnú ọmọnlé láti ṣe burúkú ẹ̀sà. Wọ́n á máa lo àwọn afẹ́fẹ́ àyíká tàbí àwọn agbára àdúgbò téèyàn sùn sí tàbí àwọn agbára òkun tẹ́jọ́ ń gbénú ilé. Àwọn kan tó ń kásẹ̀ sára ògiri, wọ́n á máa fi agbára yẹn rin ẹnìkejì mọ́lẹ̀ tí kò ní lè yí ara títí wọ́n fi parí iṣẹ́ náà. Àwọn agbára wọ̀nyí ń ṣiṣẹ́ nú ayé, ó dẹ̀ dákẹ́ òun wòran, òun wò pé kí ló ń ṣe ọ́ tí ọ̀rọ̀ rẹ fi rí báyìí. Wàá sùn, wàá jí, wàá dẹ̀ jáde, ọ̀nà dẹ̀ dí. Iṣẹ́ burúkú ni. Ẹ lọ sínú episode iṣẹ́ ìrìnsẹ̀ kan tí mo ṣe tí mo pè ní àṣírí àwọn ẹranko tí ọ̀tá fi ń ba tèèyàn jẹ́ lójú òun àti lójú ayé. Ẹ ó rí iṣẹ́ tí ọmọnlé ṣe bẹ̀ àti àwọn ẹranko méje mìíràn tí mo ṣe síbẹ̀. Ṣùgbọ́n abala yìí ni mo pè ní bíborí àwọn ẹ̀mí ọ̀rìnrìn tí ọ̀tá fi ń yọ ayé èèyàn lẹ́nu. Ìwọ tó wà ń bẹ̀ yẹn mi ò mọ̀ agbára wo ló ń rin ayé rẹ mọ́lẹ̀. What am I telling you in this episode? There is a spirit called spirit of oppressor. They oppress people in the night. You can feel some things, you can experience it. Probably you have been experiencing it in your life. It's a spirit of oppressor. They oppress you when you sleep, and they oppress you through the word gecko, that animal that comes in the night, and you can see it is in your house. Now you can experience. You say you may deny that they don't used to oppress you in the night. Fine. When you dream and you forget your dream, they oppress you. When you are experiencing something strange, you shout. When you shout from your dream and you screaming, it's a sign of oppressors. They oppress you in the dream, they oppress you in the night, they oppress you in the day. I destroy every power of oppressor in your life in the mighty name of Jesus. This is not a joking matter. If you can see the spirit of oppressor when they comes in the night, you will not pray. You will not be able to pray. You will not be able to shake your body. I remember a lady. She said they injected her from the dream, through the dream, and she contacted HIV. Without meeting any man, you can see the spirit of oppressor. When the spirit husband came, he can oppress you. When the spirit wife came, they will oppress you. So you have to fight against them. You can only destroy them by the blood of Jesus. You will pray this prayer before you sleep with Psalm 91, Psalm 68, Psalm 104. You read it and pray. If you have been experiencing this kind of a spirit oppressing you the night, don't joke with it. The day they will bring the evil load to your life, you will know. So if you silent, you keep up, close your mouth, you close your destiny. So open your mouth and say it loud and clear. You, the spirit of oppressor that oppressing me in the night and in the day, I destroy you by fire. They can use it to oppress your helpers. At times your helper is supposed to come to you. The spirit of oppressor will delay them. I command them to destroy by fire in the name of Jesus. You give your life to Jesus Christ. He is the only one that can deliver you. Give your life and be prepared for the rapture. This is an episode that's so powerful. If you want to pray more about this kind of prayer, please call this number right now, 08033-728791. My name is Evangelist Segun Olatunbosun Baba Alago. So from Orí Òkè Sẹ̀gàmídógó, Awolmati Ọ̀pá Ilé-Ifẹ̀, listen to me. You must run away from sin. It is the sin that opened the door for that bastard spirit of oppressor. You search your life and you delete every sin in your life, so that you'll be overcome. You'll be overcomer in the mighty name of Jesus Christ. Once again, I congratulate you because you have prayed this prayer. Call me, so let's pray together again. If you are experiencing this thing, I will direct you again how to pray and how to be victorious. Open your mouth and begin to say, "May I pray prophetically to your life. No more oppressor in your house, in your business, in your family, in your life. Your body will never accommodate you in the mighty name of Jesus." Till the next time we meet in another episode, just begin to tell other people that I am an overcomer in Jesus' name. Amen.